Hello, welcome to my YouTube channel Learn Yorùbá with Ìféolúwa. Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ èdè Yorùbá pẹ̀lú Ìféolúwa. And in today's class we'll be talking about names of insect and animal in Yorùbá language. Names of insect and animal in Yorùbá language. Dog, ajá. Dog, ajá. Dog, ajá. Cat, ológbò. Cat, ológbò. Rat, eku. Rat, eku. Goat, ewúrẹ́. Goat, ewúrẹ́. Sheep, àgùntàn. Sheep, àgùntàn. Cow, màálù. Cow, màálù. Horse, ẹṣin. Horse, ẹṣin. Rabbit, ehoro. Rabbit, ehoro. Lizard, aláǹgbá. Lizard, aláǹgbá. Cockroach, aáyán. Cockroach, aáyán. Mosquito, ẹ̀fọn. Mosquito, ẹ̀fọn. Crocodile, ọ̀nì. Crocodile, ọ̀nì. Elephant, erin. Elephant, erin. Snake, ejò. Snake, ejò. Lion, kìnìún. Lion, kìnìún. Lion, kìnìún. Spider, aláǹtakùn. Spider, aláǹtakùn. Bee, oyin. Bee, oyin. Snail, ìgbín. Snail, ìgbín. Butterfly, labalábá. Butterfly, labalábá. Ant, kòkòrò. Ant, kòkòrò. Crayfish, edé. Crayfish, edé. And that will be all for today. And please don't forget to subscribe, like and share. Thank you very much.